Once like a bed in prison I dwelt, no freedom from my sorrow I felt. But Jesus came and listened to me, and glory to God, He set me free. He set me free. He set me free. He broke the bonds of prison for me. I'm glorified by Jesus to see. For glory to God, He set me free. Now I am climbing higher each day. Darkness of night have drifted away. My feet are planted on higher ground, and glory to God, I'm overbound. He set me free. He set me free. He broke the bonds of prison for me. I'm glorified my Jesus to see. For glory to God, He set me free. Goodbye to sin and fear that confound. None of the world shall turn me around. Daily I'm walking, I'm praying to, and glory to God, I'm going through. He set me free. He set me free. He broke the bonds of prison for me. I'm glorified my Jesus to see. For glory to God, He set me free. Nígbà kan rí mo wà nù ìdè, kò sọ́nà àbáyọ nù ìṣòro. Gba Jésù dé, ó fetí sí mi, ògo ni f'Ọlọ́run. Ó dá mi dé, ó dá mi dé, ó dá mi dé, ó já ìdè ẹ̀wọ̀n láyé mi. Mo lọ láti rí Jésù lógo, ògo f'Ọlọ́run. Ó dá mi dé. Mo gòkè lọ sí lójoojúmọ́. Òkùnkùn òru sì ti fò lọ. Ẹ̀ṣẹ̀ mi múlẹ̀ lókè ọ̀run. Ògo ni f'Ọlọ́run. Mo lọ sílé. Ó dá mi dé. Ó dá mi dé. Ó já ìdè ẹ̀wọ̀n láyé mi. Mo lọ láti rí Jésù lógo, ògo f'Ọlọ́run. Ó dá mi dé. Ó di bó ṣe fẹ́ ṣe àtẹ̀gbé. Ayé kò lè yí mi padà mọ́. Mo gbàdúrà bẹ́ẹ̀ lójoojúmọ́. Ògo ni f'Ọlọ́run. Mo kọjá lọ. Ó dá mi dé. Ó dá mi dé. Ó já ìdè ẹ̀wọ̀n láyé mi. Mo lọ láti rí Jésù lógo, ògo f'Ọlọ́run. Ó dá mi dé.
nítorí pé à ń lọ sí àkókò ìsọjí. I pray, Lord, that you revive us in the name of Jesus. Mo bọ̀ládà pé Olúwa kẹ́ jọ̀wọ́ kí ẹ sọ wá jí ní orúkọ Jésù. Every other thing the devil has clampered upon us to punish us, break it and revoke it in the name of Jesus. Ohunkóhun tí ìbá jẹ́ iṣẹ́ Sátánì láti lò gẹ́gẹ́ bí irinṣẹ́ láti pọ́n wa lójú, mo bọ̀ládà pé Olúwa kí ẹ bá wa bàjẹ́ ní orúkọ Jésù. Today, let it be a day of total restoration in the name of Jesus. Lónìí olónìí yìí, ẹ jọ̀wọ́ ẹ mú láti jẹ́ ọjọ́ ìmúpadàbọ̀sípò pátápátá nínú ayé wa ní orúkọ Jésù. And make us to belong to you completely in the name of Jesus. Kí ẹ sì mú wa láti jẹ́ titi yín pátápátá ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù Kristi láti gba àdúrà. This is revival period. Àkókò ìsọjí ni a wà nínú rẹ̀ But yìí. we want to pray. A sì fẹ́ lọ láti lọ gbàdúrà. And what we want to really pray about is what is common in the world as a whole. Ohun tá a sì fẹ́ gbàdúrà yìí lórí, òun náà ohun tí ó wọ́pọ̀ ní gbogbo orílẹ̀-èdè. Reversing hidden causes. Ṣíṣe àyípadà àwọn ẹ̀gún àìmọ̀. Reversing hidden causes. Ṣíṣe àyípadà àwọn ẹ̀gún àìmọ̀. We are reading from 2 Kings chapter 2. À ń kà látinú ìkejì àwọn ọba. 2 Kings chapter 2, Ìkejì àwọn ọba orí kejì. verse 18 Ẹsẹ̀ ìkejìdínlógún to 22. títí dé ẹsẹ̀ ìkejìléníogún. And when they came again to him, that is to Elisha, for he tarried at Jericho, he said unto them, Did I not say unto you, Go not? Wọ́n sì tún padà tọ̀ ọ́ wá nítorí ní Jẹ́ríkò ni ó ti dúró pẹ́ díẹ̀. Ó wí fún wọn pé èmi kò tí ì wí fún yín pé ẹ má ṣe lọ. Verse 19 says, And the men of the city said unto Elisha, Behold, I pray thee, the situation of this city is pleasant, as my Lord said, but the water is not, and the ground barren. Ẹsẹ̀ kọkàndínlógún, àwọn ọkùnrin ìlú náà sì wí fún Èlíṣà pé kíyèsí ìtẹ̀dó ìlú yìí dára bí Olúwa mi ti rí i, ṣùgbọ́n omi ibẹ̀ burú, ilẹ̀ sì ṣá. Verse 20, and he said, Bring me a new cruse and put salt therein. And they brought it to him. Ẹsẹ̀ ogún, òun sì wí pé mú àwo kòtò tuntun kan wá fún mi, sì fi iyọ̀ sínú rẹ̀, wọ́n sì mú un tọ̀ ọ́ wá. Verse 21, and he went forth unto the spring of the waters, and cast the salt in there, and said, Thus said the Lord, I have healed these waters. There shall not be from hence any more depth or barren land. Ẹsẹ̀ kọkànléníogún, ó sì jáde lọ sí ibi orísun omi náà, ó sì da iyọ̀ náà síbẹ̀, ó sì wí pé báyìí ni Olúwa wí, èmi ṣe àwòtán omi wọ̀nyí láti ìhín lọ, kì yóò sí ikú mọ́ tàbí aṣálẹ̀. So the waters were healed unto this day, according to the saying of Elisha which he spake. Ẹsẹ̀ kejìléníogún, bẹ́ẹ̀ ni a ṣe àwòtán omi náà títí di òní olónìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíṣà tí ó sọ. We will discover that Jericho was a land of promise before. A lè ṣàkíyèsí rẹ̀ pé Jericho ó jẹ́ ilẹ̀ ìlérí tẹ́lẹ̀. But you will remember the time when Joshua was fighting. Ṣùgbọ́n a lè rántí ní àkókò ìgbà tí Joshua ń ja ìjà ogun. After the fight, he defeated Jericho, and the wall all fell down. Lẹ́yìn ìgbà tí ó ja ìjà yìí tán, odi Jericho ó wó lulẹ̀. He cursed the city of Jericho. Ó fi ìlú Jericho ó fi ré. And since that day, he said, before anybody can bring anything good to pass in that place, such a person will have to sacrifice his own son and at the same time bring it up with his another son. Joshua sì fi ìlú náà rí wípé kí a tó gbé odi Jericho náà padà ká sì tó parí rẹ̀, ẹni bẹ́ẹ̀ láti fi ọmọ rẹ̀ àkọ́kọ́ kó fi ṣe ìpìlẹ̀, nígbà tó sì máa parí rẹ̀ kó fi àbígbẹ̀yìn rẹ̀ kó fi parí rẹ̀. But we still discover from all this thing was done, yet the people now came to Elisha
this place is not easy to live in. The water there is not drinkable. Everything about the land is terrible. lẹ́yìn ìgbà tí a sì parí ohun gbogbo èyí tán àwọn ọmọ Èlíṣà sì wá báyìí pé ohun gbogbo tó wà ní orí ilẹ̀ yìí kò rọrùn omi rẹ̀ gangan pàápàá gan kò rọrùn láti mu. Why? kí ni èrèdí rẹ̀? There had been a curse. torí pé ẹ̀gún ti wà lórí ilẹ̀ náà. These sons of the prophets, they didn't know the cause of the curse. àwọn ọmọ wòlíì yìí wọn ò mọ̀ pé àwọn ẹ̀gún kan wà tó pamọ́ fún wọn ó wà lórí ilẹ̀ náà. But the Spirit of God told Elisha as to what to do. ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run sọ fún Èlíṣà lórí ohun gan tó yẹ kó ṣe. Go and get a salt and this and that. lọ wá iyọ̀ èyí àti tọ̀hún. And then pray and bless that land. lẹ́yìn èyí gbàdúrà kí o sì ya ilẹ̀ náà sí mímọ́. That was why that land from that day became healed. láti ibẹ̀ náà ni a ti wo ilẹ̀ náà sàn láti àkókò náà. The cause of unknown had been bringing so many terrible things to that land. àwọn ẹ̀gún àìmọ̀ ó ti mú àwọn ohun mèremère búburú wá sí orí ilẹ̀ náà. That this is exactly what we find in the lives of so many people today. Oh, the unknown cause, the unknown cause, which had been trembling the lives of so many people. èyí náà ni a rí gẹ́gẹ́ bí àpẹẹrẹ nínú ìgbé ayé ọ̀pọ̀lọpọ̀ ọgọ́rùn-ún èèyàn lónìí àwọn ẹ̀gún àìmọ̀ tó wà tó ń jà wọ́n ó wà níbẹ̀. We see warfare prayers for breaking known and unknown causes. àwọn àdúrà gbígbóná gidigidi tí a nílò láti já gbogbo àwọn ẹ̀gún mímọ̀ àti àwọn ẹ̀gún àìmọ̀. We need to appropriate this for use during deliverance, ministrations, or breaking of cause. a nílò láti máa lo àwọn wọ̀nyí ní àkókò ìtúsílẹ̀ tí iṣẹ́ ìránṣẹ́ ìtúsílẹ̀ bá ń lọ tàbí láti máa bà gbogbo àwọn ẹ̀gún jẹ́. Do you know the original situation of your life, of my life, may be generating bitter and unpleasant water? ìjọjọ́ mọ̀ wípé ìbẹ̀rẹ̀ ìpilẹ̀ṣẹ̀ ayé wa ó lè máa wà látàrí wípé ó ń sun àwọn orísun ohun ìkorò tí ò dára jáde. We discovered in Africa. a ṣàkíyèsí ní ilẹ̀ adúláwọ̀. Curse ẹ̀gún has been the foundation of many lives. ẹ̀gún ó ti jẹ́ ìpínlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ayé ní ilẹ̀ adúláwọ̀. Curse from the parents. ẹ̀gún láti ọ̀dọ̀ àwọn òbí. Curse from the gods they serve. ẹ̀gún láti ọ̀dọ̀ àwọn ọlọ́run tí a ń sìn. Curse from the powers that establish the city or village. ẹ̀gún láti pàṣẹ àwọn agbára tí ó gbé ìletò tàbí tó gbé abúlé tó gbé And dúró. so many terrible causes that we don't even know the beginning. àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀gún tó burú jáì tí a tilẹ̀ mọ ìpilẹ̀ṣẹ̀ rẹ̀. I'm praying you listening to me. Every cause stagnating you today must completely be destroyed in the name of Jesus. mo ń gbà ládùúrà pàápàá fún ìwọ tí ó jẹ́ olùgbọ́ mi yìí pé gbogbo ẹ̀gún tó ń dá ọ dúró gẹ́gẹ́ bí adágún odò gbogbo ẹ̀ pátápátá la máa bàjẹ́ ní orúkọ Jésù. But as you apply his healing sword to sweeten the source of your life, ṣùgbọ́n báyìí bí o wá ti ń lo iyọ̀ ìwòsàn ni láti mú kí orísun ayé rẹ kí ó dùn. oh, there will be an end to the strugglings and causes in your life. òpin yóò dé bá gbogbo kìràkìtà nínú ayé rẹ àti àwọn gbogbo ẹ̀gún nínú ayé rẹ. And of course, the strangers shall die. àti wípé kí o mọ̀ dájú pé gbogbo àwọn àjòjì nínú ayé rẹ ni yóò kú. In 2 Samuel chapter 22, nínú ìkejì Sámúẹ́lì orí ìkejì-lé-ní-ogún verse 45. ẹsẹ̀ karùndínláàádọ́ta. Strangers shall submit themselves unto me. As soon as they hear, they shall be obedient unto me. àwọn àlejò wá láti tẹríba fún mi bí wọ́n bá ti gbúròó mi wọ́n á sì gbọ́ tèmi. Verse 46 says, strangers shall fade away, and they shall be afraid out of their close places. ẹsẹ̀ kẹrìndínláàádọ́ta sọ wípé
àyà yóò pa àwọn àlejò wọn ó sì fi ìbẹ̀rù sá kúrò ní ibi kọ̀lọ̀fín wọn. Oh, all the strangers troubling your life for many years. Oh, they shall completely be destroyed in Jesus' name. Amen. Àní gbogbo àwọn àlejò tí ń yọ ayé rẹ lẹ́nu tí ò fọlọ́kàn balẹ̀ gbogbo wọn pátá náà máa parun ní orúkọ Jésù. Many people are laboring under unexplainable burdens. Ọgọ́rọ̀ àwọn ènìyàn ni ó ń ṣiṣẹ́ lábẹ́ àwọn ẹrù tí a ò lè fẹnu sọ. To move forward, there is an invisible barrier. Láti lè tẹ̀síwájú àwọn ìdádúró àwọn ìdàkùn ìdádúró wà lójú ọ̀nà àìrí wà lójú ọ̀nà. The heaven has become as brass. Ọ̀run ó dàbí ìgbà tí a bá ń sọ nípa ti ohun bíràsì dídán. And the earth beneath like iron. Àti ayé pàápàá nísàlẹ̀ ayé ó dàbí irin dẹ. When everything seems not, to be working in spite of numerous efforts. Nígbà tó bá dàbẹ́ ni pé ohun gbogbo kò ṣiṣẹ́ pẹ̀lú látàrí ọ̀pọ̀lọpọ̀ ìlàkàkà. There may be a hidden cause in place like that of the sons of the prophets. Ó ṣeé ṣe kí àwọn ẹ̀gún àìmọ̀ kankan wà níbì kan tó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bá ti rí nínú ìgbáyé àwọn ọmọ wòlíì. In Proverbs 26 verse 2. Nínú ìwé òwe orí ìkẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejì. And the bird by wandering, as the swallow by flying, so the causeless shall not come. Bí ẹyẹ ológoṣẹ́ tí ń ṣí kiri àti bí alápàǹdẹ̀dẹ̀ tí ń fò bẹ́ẹ̀ ni ẹ̀gún kì yóò wà láìnídìí. This means that there must be a reason for the cause. Èyí túmọ̀ sí wípé èrèdí kan máa wà pàtó tí ẹ̀gún bẹ́ẹ̀ fi wà. Where you are now. Níbi tí o gbé wà báyìí. Either in your home. Bóyá nínú ilé rẹ. And you are listening. Tí o sì ń tẹ́tí sí. Anywhere you are. Níbikíbi tó bá gbé wà. Lay your hands on your head. Gbé ọwọ́ rẹ lé orí rẹ. Every curse over my head. Every curse over my life. Every curse over my children. Every curse over my work. Every curse over my totality of life. Get destroyed now in the name of Jesus. Gbogbo ẹ̀gúnkẹ́gún lórí mi, gbogbo ẹ̀gúnkẹ́gún nínú ayé mi, gbogbo ẹ̀gúnkẹ́gún lórí àwọn ọmọ mi, gbogbo ẹ̀gúnkẹ́gún láti ibikíbi lórí ayé mi kó máa di píparun pátápátá ní orúkọ Jésù. It shall be so in Jesus' name. Yóò sì rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Curses are evil words backed up by supernatural powers. Àwọn ẹ̀gún wọ̀nyí ó wà èyí jẹ́ pé àwọn agbára ńláńlá tí ó ń ṣe àtìlẹ́yìn fún. If a curse is not broken, bí a ò bá ba ẹ̀gún kan jẹ́, it will continue its evil operation. A máa tẹ̀síwájú nínú iṣẹ́ láabi rẹ̀. But we thank God that Christ has redeemed us from the curse of the law. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Kristi Jésù ti rà wá padà kúrò nínú ẹ̀gún òfin. In Galatians 3:13 and 14. Nínú ìwé Galatia orí ìkẹta ẹsẹ̀ kẹtàlá àti ẹsẹ̀ kẹrìnlá. Christ has redeemed us from the curse of the law, being made a curse for us. Can you see? For it is written, curse is everyone that hangeth on the tree. Ẹsẹ̀ kẹtàlá Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ẹ̀gún òfin ẹni tí a fi ṣe ẹ̀gún fún wa nítorí tí a ti kọ pé ìfibú ni olúkúlùkù ẹni tí a fi kọ́ sórí igi. Verse 14. Ẹsẹ̀ kẹrìnlá. That the blessing of Abraham might come on the Gentiles through Jesus Christ, that we might receive the promise of the Spirit through faith. Kí ìbùkún Ábúráhámù bá lè wá sórí àwọn kèfèrí nípa Kristi Jésù, kí àwa bá lè gba ìlérí ẹ̀mí nípa ìgbàgbọ́. So Jesus has redeemed us Nítorí from náà, every curse. Nítorí náà, Jésù Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ gbogbo àwọn ẹ̀gún. Jesus was made a curse Jésù Kristi ti da ẹ̀gún. so that we can be free from any curse. Kí a bá lè ní òmìnira kúrò lọ́wọ́ ẹ̀gúnkẹ́gún. So these prayer points are designed to break hidden curses. Nítorí náà, àwọn ìbàdúrà yìí ni ó ti wà báyìí láti já gbogbo àwọn ẹ̀gún tó wà ní ìpamọ́ tàbí ẹ̀gún àìmọ̀. I pray every curse that tied us, to the rope of unhappiness
to the rope of non-achievement, to the rope of not knowing where we need to go, to the rope of not having what we ought to have. I pray in the mighty name of Jesus, who died for us on the cross and who was made a cause. Oh, that all these causes will completely be broken and be set free from us in the mighty name of Jesus. Nítorí náà báyìí mo wá ń gba àdúrà gbogbo ẹ̀gúnkẹ́gún tó so wá papọ̀ mọ́ okùn àìní ìdùnnú, gbogbo ẹ̀gúnkẹ́gún tó so wá papọ̀ mọ́ okùn àìlèṣàṣeyọrí, tàbí gbogbo ẹ̀gúnkẹ́gún tó wà tó so wá mọ́ papọ̀ mọ́ ogun àìlèṣe ìtẹ̀síwájú, gbogbo ẹ̀gún bẹ́ẹ̀ ni kó máa di bíbàjẹ́ pátápátá ní orúkọ Jésù. We are going to pray right now. À ń lọ láti lọ gbàdúrà lọ́wọ́ yìí. You will open to Numbers 23:23, and for a whole week, you have to use that part of the scripture to pray, to completely remove curse from your household. Ó wá sí Bíbélì rẹ̀ báyìí sínú ìwé Númérì orí 17 ẹsẹ̀ 17 láti lè gba àdúrà lórí ilé rẹ̀. And it says, surely there is no enchantment against Jacob. You will use that. There is no enchantment against your household. You mention your name. Neither is there any divination against Israel. There is no divination against you, against your wife. You mention your names. According to this time, it shall be said of this household, mention this household, and of Israel, what God has wrought. Ẹsẹ̀ 17 ní tòótọ́ kò sí iṣẹ́ àfòṣe sí Jákọ́bù, bẹ́ẹ̀ ni kò sí ìwòṣe wò sí Ísírẹ́lì. Nísinsìnyí ni a ó máa wí ní ti Jákọ́bù àti ní ti Ísírẹ́lì ohun tí Ọlọ́run ṣe. Gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí bó bá sì ṣe ń kà á, ó máa fi orúkọ rẹ sí àti orúkọ ìdílé rẹ, yóò sì rí bẹ́ẹ̀ fún ọ. So you continue to use it to pray. Nítorí náà ó tẹ̀síwájú láti máa lò ó láti fi gba àdúrà. I am praying every attempt of the enemy to make any cause to stay in our homes as from today shall be completely destroyed in the name of Jesus. Amen. Mo ń gbà ládùúrà pé gbogbo iṣẹ́kíṣẹ́ àbí ìlàkàkà kí ìlàkàkà ọwọ́ ọ̀tá láti lè mú kírú àwọn ẹ̀gún bẹ́ẹ̀ kó ta mú wa lára kó sì dúró nínú ayé wa, gbogbo ẹ̀ ní kó máa di bíbàjẹ́ ní orúkọ Jésù. Every cause Gbogbo ẹ̀gún on my husband, lórí ọkọ mi, on my wife, lórí aya mi, and on my children, àti lórí àwọn ọmọ mi. break, Ẹ máa bàjẹ́. break, Ẹ máa bàjẹ́. break, Ẹ bàjẹ́. break, Ẹ máa bàjẹ́. break, Ẹ máa bàjẹ́. Ẹ break máa bàjẹ́. in the name of Ní Jesus. orúkọ ńlá ti Jésù. It shall be so in Jesus' name. Yóò rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Then we have to confess any sin or sins that have given any legal right Báyìí ó wàá jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tàbí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí ẹ pé ó ń fún àwọn ẹ̀gún yìí ní ìfẹsẹ̀múlẹ̀. any cause on you and your household to stay. Tí ó ń fún ẹ̀gún lórí rẹ àti lórí ẹbí rẹ láti lè pé kó dúró. Whatever may be any sin in our lives. Ohunkóhun tó lè wù kó jẹ́ ẹ̀ṣẹ̀ In our nínú ayé household. wa àbí lórí ẹbí wa. Oh, that has brought these sins which cause to stay in our home, in our household. Èyí tí ó fi àyè gba àwọn ẹ̀gún wọ̀nyí láti lè dúró lórí ẹbí wa. We pray, Lord, forgive us. Mo gbà ládùúrà pé Olúwa kẹ́ dáríjì wá. Forgive us. Ẹ dáríjì wá. Forgive us. Ẹ dáríjì wá. Anything we do to honor these causes in our household, Ohunkóhun tí a ṣe láti bu ọlá fún àwọn ẹ̀gún wọ̀nyí lórí ẹbí wa gbogbo. let it be paralyzed and be destroyed in the name of Jesus. Jẹ́ kí gbogbo rẹ̀ kó máa di yíyarọ kí ó sì máa bàjẹ́ ní orúkọ Let it be Jésù. broken down in the name of Jesus. Jẹ́ kí gbogbo rẹ̀ kí ó bẹ̀ sí máa di eré tí a yẹ̀yẹ́ tá a bàjẹ́ ní orúkọ Jésù. Let everything sink Jẹ́ kí ohun gbogbo báwọn nì jẹ́ kí ó máa wọlé lọ. and be destroyed in Jesus' name. Kí ó sì di píparun ní orúkọ In Jésù. Jesus' name we pray. Ní orúkọ Jésù láti gba àdúrà. I command all causes issues against me Mo pa àṣẹ fún gbogbo ẹ̀gún tí a ti gún sọ jáde sí mi and my family àti sí àwọn ìdílé to be mi. broken in Jesus' name. Kí ó máa di bíbàjẹ́ ní orúkọ Jésù. Every cause, Gbogbo ẹ̀gún every kẹ́gún. cause, Gbogbo ẹ̀gún kẹ́gún issues against me tí a ti sọ jáde and my family sórí mi àti sórí be ẹbí mi. broken. Ẹ máa Be bàjẹ́. broken. Ẹ máa Be bàjẹ́. broken. Ẹ máa bàjẹ́. Be Ó broken. máa bàjẹ́. Be Ó máa broken. bàjẹ́. In the name of Ní Jesus. orúkọ ńlá ti Jésù. I say I command Mo sọ pé mo pa in the àṣẹ.
name of Jesus. Orúkọ ńlá ti Jésù. Every curse issued against me and my family. Gbogbo ẹ̀gúnkẹ̀gún tí a ti sọ sí mi àbí sórí àwọn ìdílé mi. Whatever may be the cause. Èyíkéyìí tó bá wù kí ẹ̀gún náà kí ó jẹ́. Be broken by fire in the name of Jesus. Máa bàjẹ́ kí iná Ọlọ́run kó máa bà ọ́ jẹ́ ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù láti gbàdúrà. You evil spirit Ìwọ ẹ̀mí búburú. associated with any cause in my life, Èyí tí ó ti ń ṣe agbátẹrù fún ẹ̀gúnkẹ̀gún nínú ayé mi. I say, Mo sọ wípé what are you waiting for? kí ló ń tí òun dó ṣe? Catch fire. Bíná sọ̀dànù. Catch fire. Máa bíná dànù. And be born to ashes in Jesus' name. Kí o sì máa dóde èrú ní orúkọ You Jésù. evil spirit Ìwọ ẹ̀mí búburú. associated with any cause Tí ò ń ṣe agbátẹrù fún in my ẹ̀gúnkẹ̀gún life, nínú ayé mi. I say catch fire right now. Mo sọ pé máa bíná sọ̀dànù lọ́wọ́lọ́wọ́ And be yìí. born to ashes in the name of Kí o Jesus. sì máa dóde èrú ní Be orúkọ born to Jésù. ashes in the name of Máa Jesus. dóde èrú ní Be orúkọ born to Jésù. ashes in the name of Máa Jesus. dóko tí máa di èrú ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù láti gbàdúrà. In the name of Jesus Ní orúkọ Jésù. that had died for me on the cross of Calvary, Èyí tó ti kú fún mi lórí igi àgbélébùú. I break any curse Mo bà gbogbo ẹ̀gún jẹ́. that may be Èyí tó lè wù kó in jẹ́. the life of my parents. Èyí tó lè wù kó wà nínú ayé àwọn Oh, that òbí have mi. been transferred to me in Jesus' name. Èyí tí a ti tà jáde sí ẹ̀hà mi ní orúkọ Jésù. Oh, every cause Gbogbo ẹ̀gúnkẹ̀gún working in the life of my parents tí ó rìn lórí ayé àwọn òbí mi. that have been transferred to my life. Èyí tẹ́ pé a ti tà jáde sínú ayé mi. That have been transferred to my Èyí life. tí a ti mú jáde kúrò wọnú In ayé the mi. mighty name of Jesus, Ní orúkọ ńlá ti Jésù. who had buried up every cause Ẹni tí ó ti gbé gbogbo ẹ̀gún and who mi. was made a cause, Ẹni tí a sì ti sọ di so ẹ̀gún. that cause may not have any effect on me. Kí ẹ̀gúnkẹ̀gún kankan bá ba lè ní ipa lórí mi mọ́. I say, Mo sọ wípé every cause of my parents transferred to gbogbo me ẹ̀gúnkẹ̀gún lórí àwọn òbí mi tí a ti ta jáde sí ayé mi. be broken, Máa be bàjẹ́. broken, Máa be bàjẹ́. broken, Máa wó dànù. be broken, Máa bàjẹ́. be Máa broken wó dànù. in the name of Ní Jesus. orúkọ láti Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù láti gbàdúrà. Every cause of automatic failure, Gbogbo ẹ̀gúnkẹ̀gún tó máa ń fìdí ìjákulẹ̀ múlẹ̀ working in my family, tí ó ń ṣiṣẹ́ lórí ẹbí mi. break, Máa bàjẹ́. break, Bàjẹ́. break Máa bàjẹ́. in the name of Ní Jesus. orúkọ Jésù. I said automatic failure, Mo sọ pé ẹ̀gún tí a ti fìdí rẹ̀ múlẹ̀. automatic failure. Mo sọ pé ìjákulẹ̀ tá a ti fìdí rẹ̀ múlẹ̀. Oh, of any cause Láti àtàrí ẹ̀gúnkẹ̀gún working in my family, tí ó ń ṣiṣẹ́ lórí ẹbí mi. you cannot continue again. O lè tẹ̀síwájú lórí rẹ̀ You mọ́. are broken in the name of Jesus. A ti bà ọ́ jẹ́ ní orúkọ Jésù. Therefore, Nítorí náà ẹ̀wẹ̀. I say, Mo sọ in wípé the name of ní Jesus, orúkọ Jésù. the name that is greater than any name, Orúkọ tó ju gbogbo orúkọ lọ. begin to break, Máa bàjẹ́. begin to break, Máa bàjẹ́ dànù. begin to break Máa bàjẹ́. in Jesus' name. Ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. I take authority Mo pa àṣẹ over every cause lórí gbogbo ẹ̀gúnkẹ̀gún. of infirmity, Lórí ẹ̀gún àìlera. sickness Àìsàn. in my family. Nínú ìdílé mi. In Jesus' name. Ní orúkọ Jésù. Every cause of infirmity, Gbogbo ẹ̀gúnkẹ̀gún tó ń jẹ́ ẹ̀gún àìlera. every cause of sickness, Ẹ̀gúnkẹ̀gún tó ń jẹ́ ẹ̀gún àìsàn. whoever and whatever cause that has made you to come into our household, Ẹnikẹ́ni tó ṣe ọ́ àbò ohunkóhun tó ṣe ọ́ láti wá sínú ẹbí mi. what are you waiting Kí wá for? lohun tí ò ń dúró ṣe? What are you Kí taking wá lohun for? tí ò ń dúró de? I take authority over you Mo gba àṣẹ lórí rẹ báyìí. in the mighty name of Ní Jesus. orúkọ ńlá ti Jésù. Be born to ashes. Máa dòde eérú. Be born to Máa ashes. dòde Be eérú. born to Máa ashes. dòde Be eérú. born to ashes Máa dòde eérú. in my family. Nínú ẹbí mi. In Jesus' name we pray. Ní orúkọ ńlá ti Jésù ni mo ti gbàdúrà. Let the root of my life Jẹ́ kí gbòǹgbò ayé mi be washed kí a fọ̀ ọ́ by the blood of Jesus. pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. In Jesus' Ní name. orúkọ Jésù. Every root of my life, Gbogbo gbòǹgbò nú ayé mi. every root of my household, Gbogbo gbòǹgbò nú ìdílé every mi. root of my Gbogbo family, gbòǹgbò nínú ẹbí mi. be washed in the blood of Jesus. Awẹ̀ ọ́ mọ́ nínú ẹ̀jẹ̀ Jésù. No cause will have no effect there again in the name of Jesus. Kò sí ẹ̀gúnkẹ̀gún kankan tí yóò ní ipa mọ́ lórí ayé mi. Every root of any cause, let it be broken. Gbogbo gbòǹgbò ẹ̀gún nínú ayé mi kó máa di Let it bíbàjẹ́. fall down in the name of Kó Jesus. ṣubú lulẹ̀ ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni mo ti gbàdúrà. Let the root of my family Jẹ́ kí gbogbo gbòǹgbò ẹbí mi be purged by the fire of the Holy Spirit. ká fi inú ẹ̀mí mọ́ ká fi ṣe àwòtán rẹ̀. In the name of Jesus. Ní orúkọ ńlá ti Jésù. Holy Spirit. Ẹ̀mí mímọ́ o. Holy Spirit. Ẹ̀mí mímọ́ o. Oh, Holy Spirit. Ẹ̀mí mímọ́ o. Purge the purge
the root of my family máa fọ gbogbo gbòǹgbò ìdílé mi láfọ̀mọ́. by fire. Pẹ̀lú By iná rẹ, fire. pẹ̀lú iná, By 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 fire. pẹ̀lú iná. In Jesus' name I pray. Ní orúkọ Jésù ni mo ti gba àdúrà. I break Mo bàjẹ́, and cancel mo sì fagilé every curse placed on my children. gbogbo ẹ̀gúnkẹ̀gún tí a ti gbé lórí àwọn ọmọ mi. Oh, to punish their parents in Jesus' name. Láti fìyà jẹ àwọn òbí wọn ní orúkọ Jésù. Every curse. Gbogbo ẹ̀gúnkẹ̀gún. Then you have to name all your children one by one. Ní kòríta yìí, ó máa dárúkọ gbogbo àwọn ọmọ rẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Every curse. Gbogbo ẹ̀gún. Every curse Gbogbo ẹ̀gún. that had been placed Èyí tí a ti gbélé. on all my children. Tá ti gbé lórí gbogbo On àwọn all ọmọ mi. my Tá ti children. gún sórí àwọn On ọmọ all mi. my Tá ti children. gbé ka orí àwọn ọmọ On mi. all my Tá ti children. gbé ka orí gbogbo àwọn On ọmọ mi. all my Tá ti children. gbé ka orí gbogbo àwọn On ọmọ mi. all my Tá ti gbé children. ka orí gbogbo àwọn ọmọ On mi. all my Tá ti children. gbé ka orí gbogbo àwọn ọmọ To mi. punish the parents. Láti fìyà jẹ àwọn òbí. I say Mo no. sọ pé rárá bẹ́ẹ̀ kọ́. I say no. Mo sọ pé bẹ́ẹ̀ kọ́. Be broken. Má Be bàjẹ́. broken. Má Be bàjẹ́. broken. Má bàjẹ́. By fire. Pẹ̀lú iná. By fire. Pẹ̀lú iná. By fire. Má bàjẹ́. By fire. Pẹ̀lú iná. Be broken. Má bàjẹ́. In the name of Lórúkọ Jesus. Jésù. I send the curse back to the senders in the name of Jesus. Mo dé ẹ̀gún náà padà sí àyà ẹlẹ́gùn ní orúkọ I send it Jésù. back to the senders in the name of Mo Jesus. tẹ́ padà lọ sí àyà ẹni tó tà ní orúkọ And I Jésù. purge the curse with the fire of the living God and by the power of the Holy Spirit in Jesus' name. Mo sì fi agbára Ọlọ́run àti iná Ọlọ́run wọ gbogbo ẹ̀gún bẹ́ẹ̀ kúrò lórúkọ láti Jésù. Let it be so in Jesus' Jẹ́ name. kí èyí kó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. I break Mo sì bà á jẹ́. and cancel Mo sì tún fagilé every curse gbogbo ẹ̀gún placed on me tá a gbélé mi lórí because of jealousy. nípasẹ̀ owú jíjẹ. Because of jealousy. Nípasẹ̀ owú jíjẹ. Because of jealousy. Nípasẹ̀ owú jíjẹ. Because of the blessings of God. Nípasẹ̀ ìbùkún Ọlọ́run. Because of the gift of God. Nípasẹ̀ ẹ̀bùn Ọlọ́run. Oh, every curse. Gbogbo ẹ̀gún. Every curse. Gbogbo àwọn ẹ̀gún. If there is any room from which that curse will come and has come in my life, Tó bá ní ìfìdímúlẹ̀, tó bá ní ibikíbi tó bá lè ti wá tó wọnú ayé mi lọ. oh, any area through which that curse will come into my life, Ibikíbi gbogbo tó bá lè ti gbà tó wọlé sínú ayé mi. I cancel it by the blood of Jesus. Mo fagilé nípa ẹ̀jẹ̀ Jésù. I watch it with the blood of Jesus. Mo fọ̀ kúrò pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Holy Spirit, Ẹ̀mí mímọ́ o. burn it off. Máa jó dànù. Burn it up. Máa sun níná. Burn it Máa up. jó dànù. Burn it Máa up. sun níná. Burn it Máa up. jó dànù. In the name of Ní Jesus. orúkọ láti Jésù. In the name of Ní Jesus. orúkọ láti Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù láti gba àdúrà. I break and cancel Mo bàjẹ́, mo sì tún fagilé. every clinical and medical curse in Jesus' name. Gbogbo ẹ̀gúnkẹ́gún nípasẹ̀ tí oníṣègùn ni àmì nípa ibikíbi tó bá lè òjì kó wá. Every curse Ẹ̀gúnkẹ́gún that says I will continue to go to the hospital. tó sọ wípé èmi á máa tẹ̀síwájú láti máa lọ sí ilé ìwòsàn. I will continue to go to this place and this place and this place without any rest. Tó sọ wípé èmi yóò máa lọ láti ibì kan sí ibòmíràn láì ní ìsinmi. I cancel it today. Mo fagilé lónìí yìí. I transfer it back to the sender. Mo dá padà sí àyè ẹni tó ta. Not for me. Kì í ṣe fún mi. I reject it. Mo kọ̀ ọ́ sílẹ̀. Because Jesus was made a curse so that I can be free. Torí pé a ti mú Jésù Kristi a ti sọ di ẹ̀gún kí èmi bá di Because by the stripes of Jesus I am healed. So nípasẹ̀ rẹ̀ ni a wò mí sàn. By the stripes of Jesus I am healed. Nípasẹ̀ iná rẹ̀ ni èmi ti rí ìwòsàn. Every clinical and medical cause. Gbogbo ẹ̀gúnkẹ́gún tó lè mú kí n máa yálé In àwọn the oníṣègùn name of Jesus. ní orúkọ ńlá ti Jésù. Be broken. Ẹ má Be bàjẹ́ broken. dànù. Ẹ má bàjẹ́ Be dànù. broken. Ẹ má bàjẹ́. Be broken. Ẹ má bàjẹ́. Be broken. Ẹ má bàjẹ́. Be broken. Ẹ bá ń In the bàjẹ́. name of Ní Jesus. orúkọ ńlá ti Jésù. In Jesus' name we pray. Ní orúkọ ńlá ti Jésù láti gbà. I break and cancel Mo bà á jẹ́, mo sì tún fagilé. every curse Gbogbo ẹ̀gúnkẹ́gún. issued by satanic ministers in Jesus' name. Èyí tí a ti sọ jáde lẹ́nu àwọn ìránṣẹ́ àti ikọ̀ Sátánì. Oh, every curse of satanic ministers. Gbogbo ẹ̀gúnkẹ́gún láti ẹnu àwọn ìránṣẹ́ Sátánì. Every curse of satanic ministers. Ẹ̀gúnkẹ́gún láti ẹnu ìránṣẹ́ àwọn Sátánì. In whatever way it comes. Ní ọ̀nà kan náà tó bá wù kó gbà wọlé. In whatever way. Okay. I break and cancel every curse issued by satanic ministers in Jesus' name. Mo bàjẹ́, mo sì fagilé gbogbo ẹ̀gún èyí tí a ti sọ jáde láti ẹnu ìránṣẹ́ Sátánì ní orúkọ Jésù. Let everything be broken in Jesus' name. Jẹ́ kí a bà gbogbo rẹ̀ jẹ́ ní orúkọ Jésù. I break and cancel every curse emanating from deliberate sinning.
mo bà gbogbo ẹ̀gún jẹ́ mo sì fagilé gbogbo ẹ̀gún èyí tí ó sú ọ látàrí ẹ̀ṣẹ̀ àmọ̀mọ̀dá. and negative words in the name of Jesus. àti nípasẹ̀ àwọn ọ̀rọ̀ òdì ní orúkọ Jésù. Blood of Jesus. ẹ̀jẹ̀ Jésù. Blood of Jesus. ẹ̀jẹ̀ Jésù. Blood of Jesus. ẹ̀jẹ̀ Jésù. Cancel every deliberate sin. kẹfagilé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ àmọ̀mọ̀dá. And every negative words that have caused any cause to emanate in the mighty name of Jesus. àti gbogbo àwọn ọ̀rọ̀ òdì èyí jẹ́ pé ó ń mú kí ẹ̀gún máa súyọ mo fagilé gbogbo ẹ̀ lórúkọ Jésù. In Jesus' name we pray. ní orúkọ Jésù láti I gbàdúrà. reverse any other causes like poverty and failure. mo ṣe àtúnṣe gbogbo àwọn ẹ̀gún tí ó mú àìní àti ìjákulẹ̀ wá. And they shall not come upon me and my household again in Jesus' name. kò sì ní padà sórí mi àbí sórí àwọn ìdílé mi mọ́ ní orúkọ Jésù. Every cause gbogbo ẹ̀gún of poverty, ẹ̀gún àìní failure, ẹ̀gún ìjákulẹ̀ where are you? níbo lẹ gbé wà? Be cancelled in the name of Jesus. afagilé gbogbo rẹ̀ pátápátá ní orúkọ Jésù. In my household in Jesus' lórí name. ìdílé mi ní orúkọ Jésù. I neutralize mo bà gbogbo agbára jẹ́. all problems, gbogbo àwọn wàhálà. originating from my past mistakes èyí tí ẹ pé ó sú ọ látàrí àwọn àṣìṣe mi àtàtẹ̀yìnwá. and the causes that follow in Jesus' name. àti àwọn ẹ̀gún tó lè máa tẹ̀lé ní orúkọ Jésù. All problems originating from my past mistakes and the causes that follow, I cancel in the name of Jesus. gbogbo àwọn wàhálà èyí tó ń súyọ látàrí ìgbésẹ̀ tí mo ti gbé tí ń ṣe ìgbésẹ̀ tí mo ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó sì ń fa ẹ̀gún jáde mo fagilé gbogbo rẹ̀ lórúkọ Be Jésù. broken in the name of mo Jesus. bà gbogbo rẹ̀ jẹ́ ní orúkọ Jésù. In Jesus' name we pray. ní orúkọ Jésù láti gba àdúrà. Every cause and problems following my committing sexual sins that wage war against my life, gbogbo ẹ̀gún àti àwọn wàhálà tó ń tẹ̀lé mi nípasẹ̀ àṣìṣe nípa ẹ̀ṣẹ̀ ìbádàpọ̀ tí ó sì ń gbógun tì mí. I confess, let it be broken down in Jesus' name. mo jẹ́wọ́ rẹ̀ gbogbo rẹ̀ jẹ́ kí a sì bà gbogbo rẹ̀ jẹ́ ní orúkọ Jésù. Let it be broken into pieces. jẹ́ ká máa bà gbogbo rẹ̀ jẹ́ sí Let it be wẹ́wẹ́. broken into pieces. a bà gbogbo rẹ̀ jẹ́ sí wẹ́wẹ́. May I never go into any sinful action again in the name of Jesus. èmi ò ní padà sínú àwọn ẹ̀ṣẹ̀ ìmọ̀ọ́mọ̀ dáwọ̀n yín padà mọ́ ní orúkọ Jésù. In Jesus' name we pray. ní orúkọ Jésù ni mo ti gba àdúrà. Every cause gbogbo ẹ̀gún resulting from disobeying my father and deceiving him, èyí tó ń ṣúyọ látàrí ṣíṣe àìgbọràn sí bàbá mi tí mo sì ń ṣe ẹ̀tàn mo sì ń tàn án jẹ. making me to fail in all my dealings, break. èyí tí ó fa ìjákulẹ̀ bá gbogbo ìṣiṣẹ́ mi gbogbo ìlàkàkà mi gbogbo rẹ̀ pátápátá ẹ máa bàjẹ́. Break. ẹ máa bàjẹ́. Break. máa bàjẹ́. By fire in Jesus' name. kí iná kó máa bà yín jẹ́ ní orúkọ Jésù. Oh, break in Jesus' name. ẹ máa di bíbàjẹ́ ní orúkọ Jésù. May I never èmi o. experience any of such causes again in Jesus' name. èmi ò tún ní ìrírí àwọn ẹ̀gúnkẹ́gún yìí mọ́ nínú ayé mi ní orúkọ Jésù. I render all evil attacks against my advancement impotent. gbogbo àwọn iṣẹ́ ibi àwọn àkọlù ibi láti ọwọ́ àwọn agbára òkùnkùn mo sọ gbogbo rẹ̀ di aláìlágbára mọ́ ní orúkọ Jésù. As a result of causes in Jesus' name. láti pàṣẹ àwọn ẹ̀gún ní orúkọ Jésù. Every cause gbogbo ẹ̀gún that came about èyí tí ó súyọ as a result of attack, èyí tó súyọ látàrí ìdojúkọ. I say by the name of Jesus, mo sọ pé ní orúkọ Jésù. you causes, gbogbo ẹ̀yin ẹ̀gún. you causes, gbogbo ẹ̀yin ẹ̀gún. you causes, gbogbo ẹ̀yin ẹ̀gún. be impotent, mo sọ yín di aláìlágbára. be impotent, mo sọ yín di aláìwúlò mọ́. be cancelled. mo fagilé yín. In Jesus' name we pray. ní orúkọ Jésù láti gba àdúrà. Every cause of faith destroyer. gbogbo ẹ̀yin ẹ̀gún tí ń pa ìgbàgbọ́ run. Oh, in my life, nínú ayé mi. perish in Jesus' name. ẹ máa ṣègbé ní orúkọ Jésù. Cause of faith destroyer, perish in my life in Jesus' name. gbogbo ẹ̀gún tí ń ba ìgbàgbọ́ jẹ́ ẹ máa parun ní orúkọ Jésù. In Jesus' name we pray. ní orúkọ Jésù mo ti gba àdúrà. All anti-breakthrough designs against me, gbogbo àgbékalẹ̀ tí ó jẹ́ pé àgbékalẹ̀ tó máa ń tako ìṣerere àbí àṣeyọrí
as a result of hidden causes, èyí tí a gbé kalẹ̀ láti ọwọ́ àwọn ẹ̀gún àìmọ̀. be shattered to pieces. A gé yín sí wẹ́wẹ́. Be shattered to pieces. A bà yín jẹ́ sí Be wẹ́wẹ́. shattered to pieces. A gé yín sí Be wẹ́wẹ́. shattered to pieces. A gé yín sí Be wẹ́wẹ́. shattered to pieces. A gé yín sí In wẹ́wẹ́. the name of Ní Jesus. orúkọ ńlá ti Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù láti gba àdúrà. And finally, Àti pé ní ìgbẹ̀yìn báyìí, coronavirus. ìwọ àìsàn kòkòrò kòrónà. In the name of Jesus. Ní orúkọ Jésù, You are not desired, a ò fẹ́ o unwanted tàbí a ò tẹ̀ nífẹ̀ẹ́ sí ọ in our household, nínú ìdílé wa church, tàbí ilé ìjọsìn wa state, àbí ìpínlẹ̀ wa and country, àti orílẹ̀-èdè wa and in the world as a whole. àti lórí àgbáláyé lápapọ̀. Enough is enough. Ó wá tó gẹ́ ní sáà àkókò yìí. Good riddance in Jesus' name. Ìgbé ayé gbádùn tó lálàáfíà kó máa wá, Perish in the name of Jesus. kó máa di píparun ní orúkọ Jésù. Coronavirus. Ìwọ àìsàn kòkòrò We kòrónà, say in the name of a Jesus. sọ pé ní orúkọ Jésù, You are not desired, a ò fẹ́ o, unwanted in our household, a ò fẹ́ ọ, a ò sì nílò rẹ ní in àwọn our ẹbí wa church, àbí nínú in ìjọsìn our wa state, àbí ní ìpínlẹ̀ in wa our country, Nigeria, àbí lórílẹ̀-èdè wa and the Nàìjíríà world as a whole. àti lórí àgbáláyé lápapọ̀. Enough is enough. Ó tó gẹ́ ó sì tó gẹ́. Good riddance, we don't want you again. Àní ṣé a ò fẹ́ ọ àṣùgbọ́n àlàáfíà la fẹ́. In the name of Ní Jesus. orúkọ láti Jésù. Perish in the name of Jesus. Máa ṣègbé ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù láti gba àdúrà. So, Father Lord, we thank you because of the opportunity given to us to pray. Nítorí náà bàbá wa a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ tẹ́ fi fún wa láti gba àdúrà. And so we pray, mighty Father, Mo sì wá ń gbà ládùúrà bàbá alágbára. every prayer we have said about causes, Gbogbo àdúrà tá a ti gbà ní lórí ẹ̀gún. whatever may be the cause of these causes, Èyíkéyìí tó lè jẹ́ okùnfà àwọn ẹ̀gún wọ̀nyí. we block them today. A fagilé gbogbo rẹ̀ We lónìí. block them today. A fagilé gbogbo rẹ̀ lónìí We yìí. block them today. A fagilé gbogbo wọn mọ́lẹ̀ lórúkọ Let the Jésù. blood of Jesus Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù erase, jẹ́ kó máa tó remove, ń jọbọ kó máa mú kúrò. destroy, Kó sì máa pa gbogbo rẹ̀ nù. in the mighty name of Ní Jesus. orúkọ ńlá ti Jésù. Whatever we lay our hands on, Ohunkóhun tí a bá dáwọ́ lé wa lé. whatever we pray for, Ohunkóhun tí a bá béèrè fún. Tá a gbàdúrà whatever fún. we seek for, Ohunkóhun tí àwa bá ń ṣàfẹ́rí rẹ̀. whatever we have a desire for, Ohunkóhun tí àwa bá ní inú dídùn láti oh, ní. that will glorify your holy name. Èyí tí yóò gbé orúkọ rẹ ga. Every cause that have been delaying before, Gbogbo ohunkóhun tí ó ti ń fa ìdáwọ́dúró. we sentence you into total oblivion in the name of Jesus. A sọ pátápátá sínú ìparun ní orúkọ ńlá ti Jésù. Be broken into pieces. Kó máa di bíbàjẹ́ pátápátá. Be broken into pieces. Kó máa di bíbàjẹ́ sí wẹ́wẹ́. And I am praying from today. Mo sì wá ń gbàládùra láti òní yìí lọ. Every cause Gbogbo ẹ̀gúnkẹ̀gún in the household of anybody in this church lórí àwọn ẹbí wa gbogbo nínú ìjọ making yìí things difficult, tí ó mú ohun gbogbo le koko mọ́ wa. making aspiration difficult, Tó mú àti lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó mú kó mú le koko fún making wa. eating difficult, Tó mú jíjẹ mímu tó mú le koko fún wa. making achievement difficult. Tó sì mú àṣeyọrí kó jìnnà rere sí wa. We cancel in the name of Jesus. A fagilé ní orúkọ ńlá ti We Jésù. break them into pieces in the name of Jesus. A bà gbogbo rẹ̀ jẹ́ pátápátá ní orúkọ And we Jésù. pray that the power of the living God will continue to control of us and lift us higher above any cause in the name of Jesus. Mo sì gbàdúrà pé kí agbá Ọlọ́run kó tẹ̀síwájú láti máa darí wa kí ó sì gbé wa kárí borí gbogbo ẹ̀gún ní orúkọ Jésù. As from now, Láti ìsinsìnyí as lọ. all the causes have been broken, Gẹ́gẹ́ bí a ti mú gbogbo ẹ̀gún wọ̀nyí tá a sì ti bà wọ́n everything jẹ́. we desire, Gbogbo ohun tí à ń nínú dídùn láti everything ní. we pray for, Gbogbo ohun tí a ti gbàdúrà fún. everything we have been asking, Gbogbo èyí tí a ti ń ṣípò tá a ti ń béèrè fún. over our lives, Lórí ayé wa gbogbo. over our children, Lórí àwọn ọmọ wa. let it be answered by power of the Lord Jesus in Jesus' name. Jẹ́ kí gbogbo rẹ̀ kí a máa gba ìdáhùn sí nípasẹ̀ agbára Ọlọ́run. agbára Every Jésù obstacle Kristi. on the way Gbogbo àwọn ìdìgbòlù lójú ọ̀nà. be broken into pieces. Afagilé yín àsìkò Every ìṣúwẹ́wẹ́. obstacle in the way Gbogbo àwọn ìdìgbòlù lójú sink ọ̀nà. by fire in Jesus' name. Ẹ máa tẹ̀rì pẹ̀lú iná Every lórúkọ obstacle Jésù. in the way Gbogbo àwọn ìdìgbòlù lójú be ọ̀nà. completely disappointed and be broken into pieces in the name of Jesus. Kí a dojú tì yín pátápátá kí a sì bà yín jẹ́ pátápátá lórúkọ Jésù. Our Redeemer liveth. Torí pé olùdáǹdè wa ń bẹ Our láàyè. Redeemer liveth. Olùràpadà wa ń bẹ láàyè. Jesus has redeemed us from the any cause of the law. Jésù Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ẹ̀gún òfin. And so therefore, Nítorí náà ẹ̀wẹ̀. from now, Láti ìsinsìnyí lọ. you various causes, Ẹ̀yin onírúurú ẹ̀gún. known and unknown, Èyí tí a mọ̀ àti èyí tí that a have kò been mọ̀. troubling our life, Èyí tó ń yọ ayé wa lẹ́nu. sink
ẹ máa wọlẹ̀. Sink. ẹ máa tẹ̀rí. Sink. ẹ máa wọlẹ̀. Sink. ẹ máa tẹ̀rí. Sink. ẹ máa wọlẹ̀. Sink. ẹ máa wọlẹ̀. Sink. ẹ máa wọlẹ̀. Sink. ẹ máa wọlẹ̀. And be broken into pieces in the name of Jesus. ẹ máa wọlẹ̀ ká sì bà yín jẹ́ pátápátá ní orúkọ Jésù. Make us achievers. ẹ mú wa jẹ́ ẹni tó máa lọ àlùyọ. Make us ẹ achievers. mú wa jẹ́ ẹni tó máa lọ àlùyọ. Make us ẹ achievers. jẹ́ ká wa kí ó tẹ̀. In Jesus' mighty name we ní pray. orúkọ ńlá ti Jésù Kristi láti gba àdúrà. Amen. Àmín. Amen. Àmín. Amen. Àmín. Amen. Àmín. A fẹ́ kí Ọlọ́run kó máa ṣe ìṣàkóso wa lórílẹ̀‐èdè yìí. We don't want sinners to continue to control us again. A ò fẹ́ kí àwọn ẹlẹ́ṣẹ̀ máa ṣe ìdarí wa mọ́. We don't want the lips of sinners to control us today. A fẹ́ kí ìṣèjọba àwọn ẹlẹ́ṣẹ̀ kó bẹ̀ sí máa darí wa mọ́. This is a blessed country. Orílẹ̀-èdè ó jẹ́ orílẹ̀-èdè A blessed country. Orílẹ̀-èdè tá a bùkún fún orílẹ̀-èdè A yìí. blessed country. Orílẹ̀-èdè tá a bùkún fún orílẹ̀-èdè yìí. Every cause on this country, Gbogbo ẹ̀gúnkẹ̀gún orílẹ̀-èdè yìí. oh, that makes us to be ruled by people who don't know your will, Èyí tó fi àyè sílẹ̀ láti jẹ́ kí àwọn èèyàn tí kò mọ ìfẹ́ rẹ kó máa ṣe ìṣàkóso wa. we destroy in the name of A Jesus. bá gbogbo rẹ̀ jẹ́ ní orúkọ ńlá ti Jésù. Let the blood of Jesus. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù. Let the blood of Jesus. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù. Let the blood of Jẹ́ Jesus kí ẹ̀jẹ̀ Jésù. cry for us. Kó máa kígbe Cry fún for wa. us. Kó máa kígbe Cry fún for wa. us. Kó máa sọ̀rọ̀ fún wa. Cry for Kó us. máa kígbe fún wa. Cry for Kó máa us sọ̀rọ̀ fún wa. in this country. Lórílẹ̀-èdè yìí. Set us free. Ẹ tú wa sílẹ̀. Set us Ẹ free. tú wa sílẹ̀. Set us Ẹ free. tú wa sílẹ̀. By fire. Pẹ̀lú iná. By fire. Pẹ̀lú iná. By fire. Pẹ̀lú iná. By fire. Pẹ̀lú iná. By Pẹ̀lú fire. iná. In Jesus' name we pray. Ní orúkọ ńlá ti Amen. Jésù Kristi láti gba àdúrà. Amen. Àmín. Amen. Àmín. Amen. Àmín.